mo fe fun yin ni duha mo fun yin ni meji mo fun yin ni kan bene ke ba lohun wo yonu agba tin wese dudu yo hewu losan gan yonu agba lo wa waduha lo wa on wa yonu awon agba inu agba ko lo meke ta lo poju se ka omode mo binu si e o lo wa yonu agba o wa yonu meke omode lo wa lodo ra si na poju imbi yonu olon la ti ri yonu gbogbo nkan Allahu akbar Allahu akbar ti e ba de salama suba te ba to gude ba fe toro e ma ke wodu ha merin te ba wa ki magari tan te ba to gude fe toro e wa ki meta mi fun yan ri olorun ri le ti mo wi sugba emi na fi leyin se lohun illa la amane ma sha Allah ti e ba wa gba oja to ba je nsowo ki wo to bere si tarara e koko si alo wala ke kemi adogun si 25 wa so fun mi Allahu akbar te ba ni sobu te ba ti debe laaro ke to bere si ma soro aje e kemi adogun 25 Allahu akbar إلا لا أمامي ما شاء الله الله يزيد ويبارك آمين تابا وادي كوي أمي ينتي رماني بيبو بوكون كاتي مو سو دي تي مو باين جاليري اكيمي ادوك ما سي نومي اكيبي فوجو متا كيفي وي تو بدا بي ياني بان سيني اسي كسلري الله إلا لا أمام تو با دا جي بي ايلي كوجا ني بي كان توري ان تو يي اون يي نيبا ايي كيري ايان كوجا ني بي كان تو جا بي بي ايلي ابي مبينو نغبا يان تو جا بي اني بار تو با كوجا مبه جو فارا كو نكان بو با تي بي كي لو نسيلي يا كوكو بامي ko kemi ero gbon sinu omi ko fi we to ba le pe o ti fara ko nkan ni ese kese ni oku mbe Allah illa la amami suma mani taro meta ti role e je ko je permanent adam Allah wa hayatak amen koda awon agbalagba ti won ba ba ye won ni nkan ti idi won ba nbe won fe ki wo kemi rogbon yen ko bi ni ma kemi rogbon yen ko ma mu ko ni bi omo ko mo Allah ko ni bi omo ko gbogbo ti wo se bi ma ti o ma le ma sadura fun e lo se ba e fi gbogbo nkan won bi pelu gbogbo gbogbo nkan ti quality ti o ma ni laye won bi pelu e ni Allah Allahu akbar sugbe te ba wa ri pe awon eyan ba yin ja pipo gbogbo ore dota o da wa joko o ma n to fa iwo ma kemi edogbo yen sinu ko ma fi we o gbodo se be la ni osu die ki eni ti o ki oko to pada wa pe ah kilo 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 se la re wa gan na
Allahu akbar. Wa ju la gbogbo eyan mo benin te mo leni ti nfe yin ti oro mo ndaru te ba se eri ngone kere kon phone mi o be phone ngone down sugbe ti mo fun yin mo fun yin beni kan ni ngone leri okunrin ko ma se Allah beni kan lo ngone leri obirin ko ma se mo fun yin eleyi ti o ba tu wa de gba ta ba ke ala munisira ikan tu wa nbe to so ala munisira tele yi papo ko lo so wa ko ja gba yin ma fun yin yan na amin ti a ba wa ri eni ti olohun ojogun kike re fun ko ri awon isfeti isi afa lo nse nisin ahan tu fun yin ati bola maki sugbon o kere le ti oni mo yi un te ba de mo awon mo yin lo le ke won ko yin so e je ki kere je ba ti se ke wadduha wal layli idha saja ma wadda'aka rabbuka wa ma qala wala lingakhiratu khairul laka minal ula wala sawfa yu'tika rabbuka fatarida alam yajidika yatiman fa'awa kese fa'awa o ebe kwene fa'awa o ti bake wun yaje patapata alam yajidika yatiman fa'awa ba mo wi alam yajidika yatiman fa'awa kese fa'awa o alam yajidika yatiman fa'awa alam yajidika yatiman fa'awa ebe kwene fa'awa o iye onitu makakan والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى ولا للآخرة خير لك من الأولى تفرحا إذا اشتدت بك البلوى ففكر في ألم نشرة فعسر بين يسرين إذا فكرته تفرحا إذا زدت بك البلوى ففكر في ألم نشرها فعسر بين يسرين إذا فكرته تفرها إذا اشتدت بك البلوى ففكر في ألم نشرها فعسر بين يسرين إذا فكرته تفرها إذا اشتدت بك البلوى نباتي inira adanwo to ba gori ara won fun e fafakiri fi alamunasira dokan re pada sibi sura alamunasira osiruka baina yusira inyo iza ba kareta ho te fora fa osiruka baina yusira inyo awa fun ni wadu hanje oni awa ni omo ya re nbo omo ya re lo dei afa ni ala masira meje abi wadu ha meje ni aro matale o je meje lojuma fun atun wa fun ni 25 me dogbon won se awon yan se eleyi
lema wa vise nafila raka meji layi fatia alamna sira 25 la koko ekeji alamna sira 25 esalama ese wake waduha adota niti eba fodu pe ikayi yi lagidi iti belon si ti pe eni along edu pe de kare je ka du an gba o iti je ki gba du o pe gan niyan koda bayan ba du to ri loju oropo ni wo fi le iwo bere alamuna sira yen 25 leyin raka ala koko 25 leki salama ko wa ke waduha na 50 e pe ti bi je 50 ti bi na je 50 iwo koko se be to ba di pe o ma nira lati ma se o le ma se ni jo meje ko da duo ko tu simi die ko tu se tori pe mo ti fun ni nafila kan tin kan gboro kolu ni ti kulu wa lawo e ba tin kan kolu o promotion yin waju olon niyan Allah igbada ba ke ude bi kulu wa lawo ahadu e ri Allah kolon so wa ko ja jona Allahumma amin amin iti ya fi ma se leyi eya ma se pe ki olon ko ma dajo dunu fun ni amin eya ma pe kọlọn go ma so yan di aso ko ma so yan dani kasoso ko ma so yan dani ti o ni re ni feyinti o ni iyan ma wa fun Allah be ba si wa wa bi kan te ba ni ke ma se kini kan gbogbo iye te ba ni ke se o re pe ti e ni o daju Allahu akbar ila la amami oni awon kan mi to je ti e ti o papo mo ti wadu ha o sugbon efe ye nko ti bi pa julo o manda ke yoto ki asiri iru asiri da gba wi ko ba yo ba ri se ngba yan o manda leyin maghrib ka to ki sai iru asiri oni gbogbo awon eni olohun panupo parapo pe so lati wi stani Allahu akbar tori mimma nigbati le ba ti alafaja ri te ba ti ki asuba e ka ila e kohun magari orunwo isai ale meji katoki meji tabakitan awon oropo awon afa mi le ni won le ni irun asuba ni nipa pe beyin o sun mojumo ototo ni nti o bara won ka ru ko fi wera won salatul wusta salatul wusta salatul asr ayakum allah tori oni irun te yin saba ri jama re ki ẹbọn lọ bá sànú nákàlẹ alamásílá ń bẹ lọtọ tàbá ṣùgbọn lẹyìn wàdùhà ti tó yín ká fún yín ní nǹkan pípọ kọ bíi ká fún yín kẹ ló kó ṣiṣẹ. torí bẹẹ aago kan ti kọjá síjú márùn kí ọlọrun kó wọlá nísìnyí àwọn akẹ wàdùhà mẹta ase ke alamuna sira meta inu wayi a ri eni ti inu re n baje leri nkankan kọlọn fọlẹlẹ ko mọsa fi dun ninu amin ko wa wọla yi nga ni kọkan wa naa ti n ba wa nu jẹ kọlọn mọsa fi dun wa nu amin eyi ti ti n dun wa nu ko ma ba wa nu jẹ amin ma gbagbe waduha walẹli ida saja ma wa daaka rabbuka wa ma qala
wala lenga akhiratu khairul laka min al-ula wala sawfa yu'tika rabbuka fatarida alam yajidika yatiman fa'awa wa wajadaka dhalan fahada wajadaka a'ilan fa'agina fa amma al-yatima fala takhar wa amma sa'ila fala tanhar wa amma bi ni'mati rabbika fahaddis c'est que on a mené ni watin keti oda on a mal niya kolon ko je ke gbagbe patapata o amen o gana wada molele zazaja isazaje yan le pe be o oto ni yun alekeni waduha walelida saje ma wadaka robuka wa ma kole wala lenga akhiratu khairu laka min aliule wala sawfa yutika robuka fataride alam yaizika yatima faawe wagadaka dola fahade wagadaka aila faagine fa ammal yatima fala takhar wa amma sa'ila fala tanhar wa amma bi ni'mati rabbika fa haddis alelo alefi tibindipo fada sugbe ti oda nbe oni wala sawfa ngai bibe odwa waleli sadage ma wada aka ma wada aka ma wada aka ma wada aka robuka wa ma kola wala lenga akiratu khairu laka min aliula wala sawfa kese wala sawfa wala sawfa yutika robuka fatarida alamu ya hirika yatima faa kese fawa faawa enu amati udambenu sukma alefi faawe dipo fawa fataride fatarida ale lobe sugba awon meri ti won fi ogan ni je ki wadu ho se wadu ha so di yeyi leyi na fa di siko wa ma be ni America fa di si ara ke si fa hadith oni alamuna za ko si wa alambe Allah munashiraha laka sadiraka wa wada'ana anka wa walana ko wa wada'ana anka alladhi anqadha zahara wa rafa'ana laka dhikraka fa inna ma'al usri yusra inna ma'al elomi asini fa inna ma'al usri usra be ko inna ma'al usru usiri yusira agboro pe na ma le yusiri yusira asboro pe na ma le usiri usira agboro bi be inna ma le usiri yusira fa idha faragita fansum wa ila rabbika fargab buri ya nisi awa kemeta gbogbo ni kokan wa inta gbede bi le ni to je banu je ko lo mo je gbe pada le allahumma amin kadua iko tu wa se fun gbogbo ye awon ti won wa nle to Allah suratul ala Allah ya rab al ala inna wa surati fi gajunu al qur'an lakay Allahu akbar ay gogo yin de je yoma sanukuruka fala tansam bembe fun gogo awon omo yin to lo si school elomi le fe lo si bi danwo adawo ni won ma pe tori pe o re pe gbogbo nto study fun ko ni won bere adawo bere Allah sugma sanukuri ka fala tansa sanukuri ka fala tansa olohun fun ara re lo fa nabi sallallahu alaihi wasallam omo yin ti ba tin kirun eyin gbogbo fun ara esi le salwala ke ma se le leri esi wara 14 le se leri abi ke se wara 14 sinu omi Allahu akbar ke mani ko mu fo ma ti ba lo lewe ngo ni ki mu abeyan afesa nu mi o adamallahu hayatakum
bo ba si ma wa ba ma fa pe ko bo ma re ke tori won tin wo mi o Allahu akbar ila al amami ma sha Allah sadaka Allah maulana al azim mo ngba ta ke ala ma se la mo so fun yin je se pe ala mu meji ni be ni pe be ba ni soro pipo e ma ke alamu wa alamu hayakum allah won ke ma fi ke la kata ni fajiri hayakum allah abi aso be yan lo anakum allah man qara alam alam la yusibuhu alam ti banu jaman ma be fun yen gbogbo gba o to gbogbo gbogbo raka ta ni fajiri raka la koko o kala mo se la ele keji o kala mo tara kefa Masha'Allah. Allah. Te ba wa jani ti o ma ni awon oju toju re saba kilia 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 yo mo wa ke alamna siraya aso fun yin ati fun yin gbayan na yo ma ke 50 wadi ke magari tan ila al amami Masha Allah. O ni bi won ti ni ki won ma se sugbon bara ye ba gba yo ti wa di kan mi be ba se ke e te o ke fu oboju to te ba ti wa ni ba kan won ma se elomi yo tun wa se run kan mi tori gbogbo awon asiri sewo kan tan kan ba kan tan kan ba se la mo wa soju bayi awon soju bayi awon e wa bi boni boni emi boni mi o ti uri di mi o de be o be ni asiri oju ona sewu ni radi Allah ta'ala ankum e ka ti mo ba fuyan ni ni ina ma pe ni asiri aiseri ni sugbon alam tara kefa gbogbo ẹyin jama nti a fi ma fi gbogbo eleyi ni pe ẹti ninu niya lọwọ ẹti ni fatele bari ẹni awon sakaku gbogbo nkan bẹ lọwọ yin sugbon sibẹsibẹ naa tori awon ijoko yi dawotiri ẹ kotiri ijoko gbogbo aye ẹni to ba ri ọta to farahan to lohun ni pada lẹyin rẹ tolohun ni pada ti oba ti salama suba wo ma ke alamtara kefa ma ke ogoji o gbodo ke logoji ojo ti o fi je pe je ka pari ija yi la ilaha illallah muhammadur rasulullah emi o man ti o ri o illa la amami ma sha Allah adam Allah hayatakum suba o ni se pe o lo nsa leleri laniyan otani lani yen to ba ji ota fun ni bo ba ti ni enika lo se leri on sa si yen niyan be ni eye sa si yen be tori elomi le mo logun ko lagidi ko ni tadidi ko ni hale pe emi wo fi mo be mi se je la ilaha illallah ko si ni ko ni kaka koja wo to fi gbagba aya na allahu akbar ah ilaha illallah elo mi si ni alaburu ni ah ko ti te ah la ilaha illallah elo shawambe la ilaha illallah la ilaha illallah ai daru ko eyan sugbo gbogbo eni bidu ni zambi wala ismi wa dalil idana wa ma yarju mata ibana inu ni ya nu ni iti bembe bi gairi dambi wala ismi wa ida ida wi benni igba ta n koja lo ni ekule Mr. Kurisiyu anakumullah dalili dalil idana idana olohun ota wa bawa popo mere wa man yarju mata ibana ikan ni yun wa man yarju mata ibana atan to be ko je pe gbogbo da ba se ko ma yori si dada ba yi na mere bigeri dambi ti e se pe in se leri aida ta se fun tele wala isimin asise wa odewani asimu lota olumu wa lota allahu akbar elo wonu nu ni khadil makhasimana khayyibu maqasidahum
واجعل معيشتك دركا بخسرا الله أكبر. ẹyin ti ẹ gbadura gbọ ni mo fẹ fun o ẹyin ti ẹ se kini ta gbadura gbọ ẹyin ti ẹ gbadura gbọ se ri laarin awa pẹlu awọn adijan nu majẹmu nbẹ looto lawọn adijan nu wọn ni kunna kara ana tarai ka kidada e ko kidada ni woni apin sori sirisi won le yan eyan bun benu wa eyan re benu wa musulumi benu wa woni ke feri awon arjan mo bi be tori e oni awon aya kan be to je pe bi won ba nke ninu ile won ni awon to je ni to buru oni le senti o da nu awon alejan nu nipa pe e le ko le ke ni ka le janu o mo si be ko ronu nigba te ba ti ko le kaluku won ti mu bi ti o mo gbe won ti wa nbe ke to de be e le ri won awon ni won o kin je ki gbogbo aburu o ma wonu ile gbogbo nu ile kokan oro pa kole afile kun si asikini ti aburu ba fe wonu ile igi te fi kole aburu le jade lara igi ni sinu ile ko si ru oda te lekun ti o ba de ye ki salaye si igi ti kapita be kankan fun yin to de kun loda to je dada nibo ni dun gbawo be se idun ni kalo wa me on to lagba judu lona le mo kan fe le isapejuwe fun yin ni gbogbo ti nbe ninu ile awon alejan nu e pa pe won sumo awon eyan won si lagba leri won awon ni won o kin je ko jade ma wa se ni le laburu Allahu akbar amalaka mbe won ni jile pipo ko ma de bi won to soro su bi yoro yen le amalaka mbe won ni se ti won ti ma se sugbọn ti tinu ile tori e ni anabi ni fi ni be ba fe wole sallallahu alaihi wasallam assalamu si ni le pe assalamu alaikum ya ahla albayt ala fi rakuma banye o eyin ni ile suratul amuni fun eyin te ba gba adua go eyin te gba adua go ayoda yin Allahu akbar te ba wanu le boya o ma le janu kan le wonu le tori eyin ti o ba je ko wole to ba wole awon obi re won o fa pada won o na nukwe wọn mọ nítorí sẹlẹ sí allah májẹmú ń bẹ láàrin inú ilé tí wọn ń ka orúkọ ọlọrun
pelu ile ti wo ye ka oruko Olorun ile ta de ka oruko Olorun oba o ma awon arijanu ti e se muslimi o le wo be mo ti fun ni awon adan leko die nipa oro pe a fe ko le a fe ki mo ti fun yin gba kan mo ti ri niyan e ma se fa confidence de ri e te ba fe ko le si bi to je wi pe enikan le koko debe ohun te se oto sugbon eyi to pataki ju nbe oni grabi le fala ki grabi nasi adala kursiyi kaku ye rafa ti lo ba in sadua afa nbe e rafa ti ba in sadua ni pe eruwo te fi pa afa oda keke kursi yo adorin sinu omi berabe faraki adorin berabe nase alu sinu omi nla e koko lo fi won gbogbo bi ti leyan de leyin ose kan e wa ni ko le grade e o le fi ni wahala tori bi te lo yan awon kan ni gbebe e fe le won ku nbe niyan la la amami Masha Allah. Masha Allah. Allah. To bo wa je pe ile teni ti Olorun tete se bi bo asiri won te ko le nbi won ko le nbi won kan lo wa laarin ibe ni won da idoti si ohun to se boro yeto fun yi hun nipa pe ise se ko je pe be la won kan te se meeting ni kurisi yin wa nbe ni lafia wa nbe ogbodo fi le lafi si ko le ba je pe wo lo pari ile yen Allahu akbar hakka Allah tori gbogbo oporopo eni ti elomi ni fi odun mewa ko le mi yo mo ni o ti se mistake What is the mistake? O ye ki wo mo pe ko se ri le aye to gbofo teyin o gbe be. O koko se le sinu omi. E koko bu si gbogbo be. E wa fi be le. Pe ba de wa se nkan oruko Olorun te ri mo gbogbo. Eyi koko gbodo saaju. O ni oni je ki owo to tujo pe o fi ko be ko tun na sinu nkan mi. Allahu akbar. Illa la amani. Ti be bo se ri niyan bo bibe se wa ri ninu ile ko se ni ti fi emi ara re takaitin bi eni ti o fe sun lale ti o kekuri si yu meje berabe le fara ke meta berabe na se meta ti nsun to ba se leyi mo je mu nbe laarin annabi pelu awon alejan nu pa julo musulumi bi awon kan ti ma se loju orun orisi nkan bi meje ni ma fa orisi ala ti nbe o le logorun sugbon ogogorun yi iti ma fa gbogbo e o le maju nkan bi mo kan la pere lo eyan ma je loju orun onje mi ko da onje mi da sugbon o se fe mu nje to da o se fe mu nje ti o da o se fe meni to gbe wa ala ti o la to ran ti ki lo fa eyi ti o ran ti to fa awon me ni ba su lo bata kaka oni ran ti ala iran ni nti o fa ko niyan sugbon yin ko lo wulo niju ko yi on to wulo ninu ju ko yi ni pe kekuri si yu meje ko to sun berabe le falaki meta berabe nasi meta ko de fi asalatu siwaju o le je yo kon le je miji ko de fi gbe yin e Allahu akbar tori wani inna la la yarudu du'a ma baina salataini adua tin bela ni salatu miji olohun ni da pada
Allah oni ba salatu ti waju ko gba teyin ko da dua renu sallallahu alaihi wasallam sati pe e ba fe sun la le se o a man se oporopo oroku nitori awon ti o lo exaggerate e ju ba se so lo sugbon te ba se yara e mo sugbon fe e fe kole ko da be ri kan mo be e kokko kikuri si wu a dorin sinu omi birabi le falaki a dorin birabi nas e kokko le da si be ke le ba pari leyan be ba pare ko le ba se gbe nika bi mo nka bi odun ka se mo so fun yin pe gbogbo opolopon te pe odun ni won ma lo le odun elomi bo ba ni o accident elomi omo re oku e bi kene kan ati so fun yin pe be ke to be ba ti dele e koko gbodo joko n te lati koko se kini sinu omi e koko fi won gbogbo nu le wa joko bi iseju be dogun ki won to bere si lo gbanu le ko mo te pe eni ko le gbalen gan lo mo ku Allah tori igba de ti ku ni lati sin awon kan ba yin so ni wa nu le Allahu akbar se le pa so nbi be ni ila fi quraishi ila fi awon kan mi nbe ti awon afa fun awon eyan nbe to je pe igbagbo mo je ko sise sugbon igba taye ti daye gbogbo nkan bi dia yi boya ka mo fe kan so kathara Allahu khairatikum amin awon afa tolohun won fun yan ni nakali yi radiyallahu ta'ala ankum suratu li amuni ati lo ti pe o radiyallahu ta'ala ankum sugbon gba ta wa nle kewu da de fu wa pe o ba nse bi o ni pa o gba yin awa ma nlo si ma sise allah mo teyin ti sin o ti di sin na ni radiyallahu ta'ala ankum amen amen o lori sirisi lilo pipo to wa nu tira sugbon yi ti o ni nayin wahala oni kike meje re ni lafi meje ati e mo mi nju wa ma na mi na kofi ogoji ke je pe tori keyin o ni ba ma ri owo ti o fi jeun ohun ti o gba lafia ku lare ti o fi ni le je ko ni bayan Allahu akbar illa la amami ma sha Allah oro pe yan lowo lowo ohun ko ni o eyan lowo lowo o lo nje nle ohun ko o le lowo lowo ti o lo nje nle ti won ko ro je gbogbo e ohun ti o ni je kiru re o sele si o o ma se lilafi mege yan o ma se won wa fa ke yan o se to bi osu meji be nigba na gbogbo yọdun tó bá lò láyé ọ̀ọ́ni rí tí ó sọ tó ṣe pé ọ̀ọ́ni gbọ́dọ̀ jẹun allahu akbar ilala amami masha allah allahu yazid wa yubarik amin fún àwọn tí wọn bá gbàdúrà gbọ́ o téèyàn bá wá ń ṣe àwa jìyà rí o allahu akbar ìyá sì jẹ wá Allah akbar alhamdulillah rabbil alamin se ba pe elomi le giya ki omo je ri Allahu akbar iya le je elomi ri ko mo giya Allahu akbar mo je ji olo alhamdulillah rabbil alamin o je ki gbogbo se ba fun wa naka ni gbogbo ela lo nigba lohun se pe bo ba ri 50 kobo
ọ̀rọ̀ ìrìn tó bá sá ilé ìtawí tó bá sá ọ̀rẹ́ tí ó fún olówó tó fi jẹun tí ó bùn ọ́ ó lè jù bẹ́ẹ̀ lọ nígbàun. Adé Allah ta'ala anko. Olùmọ̀ọ́sẹ̀ mọ́ ní sí yóò ṣe lè ṣiṣẹ́ o. Yóò ṣe bàbá yóò ṣe. 50,000. Ẹgbàgbé yóò ṣe. Tẹ́yẹ̀ bá wá níbi kan nínú ilé tí àwọn dàrọ̀bá tó lè kárí mọ́sẹ̀lẹ̀ fún tí ẹ̀rù déédé dábàá. Ntí máa fà á ń ní sọ ṣùgbọ́n ẹni tí bá ṣe bẹ́ẹ̀ tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ìlú ẹni pé kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ ìyẹn lè wọ́n lé tí kò ní lè dá sun lé ẹ̀rú mọ̀ bá bí pé nkankan bọ̀ wá ṣẹlẹ̀ bí pé nkankan bọ̀ ó lè déédé wẹ̀yìn ètí ń fà á àwọn kankan ní ń fà á tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ṣe kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Allahu akbar. Pé méje yẹn á tẹ́ bá mi ń jíwọ́ mi ní òfin yẹn. Téèyàn bá dẹ̀ ń ṣe é tó bá máa la ọlọ́run ní dẹ́rùbá. Allahu akbar. Kódà èèyàn a máa ṣe fún ẹni tí àwọn àlejò ni wọ́n bá ń dẹ́rùbá àbí ẹlòmíì tó bá gbọ́ dúdú ẹ̀yẹ lásán báyìí wọ́n ti dé o. Tó bá bẹ̀rẹ̀ sí ṣe é ṣàjáàhùn lọ́hù. Allahu akbar. Adé Allahu ta'ala anko. Amina. Níbi tí iná kàlí lọ́dọ̀ níta wọn ṣe é wo ń wò sọ lọ́dọ̀ àwọn ẹni bídíà o. Adé Allahu ta'ala anko. Ní ọ̀dọ̀ wọn ṣe é wò àwọn ọ̀nà tí wọ́n máa lo súrẹ́tù lílá fi sí ó lé ní erésí ogójì tí kọ̀ọ̀kan rẹ̀ tó jẹ́ mujarrabu wa saha. Aya kumallah. Radiyallahu ta'ala ankum. Allahu akbar. Gbogbo eléyìí tá a wí yìí ọlọ́run òfin fa confidence. Afakani ọjúdi bilifadọ bẹẹni wagisali fadọ balatakun dawa fatikan olimubika te dawa o. Wajudi bilifadọ wagisali fadọ balatakun dawa fatikan olimubika te dawa o. Bọ́túwọ́ká lágbára tó bọ́túwọ́ká mọ nǹkan tó ọlọ́run fẹ́ ká fojú kéré gbogbo nǹkan. Judy Bilifadọ Wagisali Fadọ Falatakun Dawa Itiko Uli Mubikati Dawa Dawa Fateka Mubikati Dawa Wajudi Bilfada Judi Bilfada Pakistan Boba Nenkama Daje adájẹ́ ní dákú Allahu akbar. Ọ̀dá nǹkanra ní dẹ́wọ́ san Judy Bilifadọ Wagisalifadọ Afalatakun dáwọ́ bá tẹ̀ka olímú bí ká ti dáwọ́. Wajudi Bilifadọ Wagisalifadọ Afalatakun dáwọ́ afatikọ olímú bí ká ti dáwọ́. Judy Bilifadọ gbìyànjú kọ́ máa fún ẹni tẹ́bí bá ń pa lóúnjẹjẹ. Allahu akbar. Gbìyànjú kọ́ máa rẹ ẹni tí bá ń sunkún lẹ́kún.
Allah. Wa kidani fa doa. Mama fi gbogbo oru re sun. Eh akumullah. Judi bi fa do. Wa kisani fa do nga fala ta ko. Da ba te ka mu bi ka te de wa. Wa jun bil fa do. Eje ni o ba sun. Seri on to lo fuka nuku. Bo ba ni bo ba po. Olorun ran o si eni ti o ma tere to ma. Atere ti ni roje o ma. Allahu akbar. Inni ra gboro leyan wa ba ko ni he. Isina se ma gbene kan be nbi. Ah. Judi bil fado wa kisani fado fala taku ayda limu bika tidawa wa judi bil fado wa kisal fado wala ataku dawa bantika ulimu biqati dawa Allah Allah al barka onje oleniti o se ti e ma to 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 ba ologigi to je nbe Allahu akbar al barka no Allahu akbar to to ba joko ti ese ni bi o ese ye buruku to je ni olohun ko bonje ti e fun lo to ba kan na lo je o ti e le je pe bi ba nbo je eru le ma ba ko ma le je daada so pe eni bi ba npa to bonje nle la koko isowo jeun re Allah eru le ma wa ba ko saburu nu ko gbonje ti e fun judi bili fa ba biyanju ko ma fun ni lo njeje ko ma tore ni jebe wa gisal fa do a wa gisal fa do a bo ba tu wa duru ko juko ko dupe folohun to si o le tara ye wa mba wala taqun dawa wa gisal fa doa ko ma gila rin oru ko ma se ole ni to na gbogbo nto nitan Allahu akbar ko mi o to de wa gisal fa doa ko je ko sadua ma ma gbegbe si aye ko sewu no problem wa fi ma la basa wa fi basu shadidun inu gbogbo no problem ibe ni problem o tin je titi mu wa gizal fa do a ma jiloru ko ma sadua ma tewo solo ngo ba meji na radua on to da ko ma baje on ti o ti da ko le bada sugbon pelu gbogbo da wi la ta kun da wa ma yode ma se over confidence Allah tori pe itiko ulimu bi kati dawa dawa mati ka ulimu bi kati dawa la ilaha illallah tori ko sin to da to ki woni ko sin ben je yi o ko wani a ti ko ja be ah ko ja na lo wa je la ilaha illallah o pare dawa banti ko ulimo bi ko tu dawa dawa banti ko ulimo bi ko ti dawa ninu ogun te yan sa to je o ni kari moto ka ya fun ah ala ala sa kurisi yo lo do sa
لا إله إلا الله اتقاء المؤمنات دواء دواء اتقاء المؤمنات دواء ننو إنو قطو جاء أرني كمو ريكو كمو نوان wọn ni wọn ti ṣe òkígbẹ́ fún ẹ wọn ni kí wọn jẹ kí wọn tẹ̀sí ìbọn wò lára rẹ jẹ kí wọn tẹ̀sí lára ẹran. Allahu akbar. Látàkùn dáwà lẹ́ni wọ́n ti kọ́ olèmọ́ mi bá ti dáwà dáwà wọ́n ti kọ́ olèmọ́ mi bá ti dáwà. Kódà àwọn tí wọ́n máa ń ní irú ẹ̀ omi ń bẹ tó jẹ́ wípé tó bá pé ìwọ lọ yìn fàtí pé kí wọ́n wá ṣe é kò ní ṣiṣẹ́ àfi tó bá jẹ́ pé nǹkan bá dé lójijì ní òṣìṣẹ́. Allahu akbar. Wọ́n ní wọ́n lé obìnrin yìí mọ́gùn ọlọ́ ti kọjá ẹ̀. Ọlọ wọnú rẹ sókè. Láìláìláìlá. O lè fẹ́ lè ń gbà mí. Allahu akbar. Ìtìkọ́ olèmọ́bìkọ́ ti dáwà ó. Dáwà bá ti kọ́ olèmọ́bìkọ́ ti dáwà. Annabi sọ wípé sallallahu